Kú ojúmọ́, ó kí wa kú ìyálẹ̀ta ẹ̀ka àsánú ilé yìí. Ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣáálẹ́, ẹ̀ka àlẹ́nú ilé yìí. Bọ́ọ̀lù ojú ọjọ́ lọ́dọ̀ yín, ọ̀dẹ ọ̀dá bí. Aboyún ilé yìí mo kí yín. Bọ̀dá akọ̀wé ilé yìí mo kí yín. Àǹtí ìdílẹ̀kẹ̀ gbogbo yín mo kí wọn dẹ́nìkan sí o. Mo kí gbogbo àwọn màjèṣẹ́ pátápátápátá, àwọn òwò làwọn bàbá wa pè ní màjèṣí, àwọn ọmọ wẹ́wẹ́ ní jẹ́ màjèṣí. Ìyálájà bàbálájẹ́ gbogbo yín mo kí o. Ẹ̀ní gbáyé mánéjì, ẹ̀ní gbáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ayé ò ní jalè wọ́n pẹ́ ni, ẹ̀ní jẹ ni ayé ń wá. Ayé yín ò ní takú bí mọ́tò tí ò sì ponú ẹ̀. Ayé yín ò ládùn. Ayé yín ò lóyún. A dára fún yín. Àṣírí ìbàtà ni mo fẹ́ sọ fún yín. Àwọn bàbá wa ń pè ní olútúmọ̀. Wòmí, àṣírí ayé lélẹ́yìí kì í ṣoògùn. Ẹniyán mọ̀ yìí kọ̀ mọ̀ yìí, ẹni tó mọ̀ èyí kọ̀ mọ̀ yìí. Ewé tí wọ́n ń pọ́n rò màlà nílẹ̀ ibì kan lórílẹ̀-èdè ibòmíì, ẹ̀gúsí ni wọ́n fi ń rò. Olútúmọ̀, àṣírí lélẹ́yìí kì í ṣoògùn. Bàtà táwọn wọ̀. Bàtà táwọn wọ̀, kìí ṣe iṣẹ́ kékeré ní ṣe o. Àṣírí tí sì ń bẹ lára rẹ̀, ọ̀pọ̀ jantirere. Ìwọ tí ọmọ alálàtẹ̀ rí kókó àlá rẹ̀, súnmọ́ bí. Tàbí ẹnìkan ń dàwọ́ láàmú ní kọ̀kọ̀. Súnmọ́bí. Súnmọ́bí. Bí a tẹ̀tẹ̀ súnmọ́bí. O sì fẹ́ kàṣírí ohun tó ń tú sí ọ lọ́wọ́. Súnmọ́bí. Àámú ni a lè kọ́kọ́ ju méjì ilẹ̀ láàrin ẹ̀ lónìí. Kápá ikú mọ̀ díjọ́ mi. Orúkọ mi ni Lúkúmọ̀ nà máa yádàrí bàbá ọgbọ́n ọmọ ọ̀gbà àgbà. Sórí yẹ̀pẹ̀tì ń bẹ lábẹ́ bàtàrí ẹ̀. Tọ́ba di alẹ́ tó fẹ́ sùn pé o ti wọ̀ ọwọ́ látàárọ̀, ọ wá dàlẹ́ tó fẹ́ sùn, gbìyànjú kọ ọgbọ́n yẹ̀pẹ̀ rẹ̀ síbì kan. Wá gbọ́n yẹ̀pẹ̀ ijó tó jọ́ méje. Tọ́ba jọ́kùnrin kàjọ́ mẹ́sàn-án, ọba jọ́bìnrin kàjọ́ méje, ọ wá lọ yẹ̀pẹ̀ yìí dáadáa. Sórí wọ́tọ́ jẹ́ ọkùnrin, ó fi ọkọ̀ àtàrí kan kun. Wọ́n tó jóbìnrin, wọ́n náà fi ọkọ̀ àtàrí kan kun. Ṣẹ rí orí ìgbálẹ̀ táàfin ń gbálẹ̀, táà máa fi gbálẹ̀ dáadáa. Ìwọ ọkùnrin ó gbé orí ìgbálẹ̀ mẹ́sàn-án, ìwọ obìnrin ó gbé orí ìgbálẹ̀ méje. Ẹ̀ẹ́gùn náà ẹ lọ kúnakúná dáadáa. O ti lọ kúnakúná. Sọrí kiní tí mo fẹ́ kọ yìí. Àwọn oníṣègùn wọ́n sọ ọ́ di jẹun jẹ́ ẹ máa ń jẹun lọ ọlọ́wọ́ bá àlùbáríkà sí gbogbo ojú ẹ bá ti ń jẹun ẹ bá máa ṣàdúrà fún mi.
ta ba pari eto bo la ti se eh sun awon e du do de mi e fi le mi se ku e ma ba mo wa e se fi o ra ile se oni le aye o ma se tan kin to toru bo ke ko le aye bi mo ba ru e ko mu so sori ero bi la ti be ti e ba ni ti wo darapọ̀ mọ́ wa lórí WhatsApp group tàbí tẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀ dákọ́ńkọ́ bá lórí ìrìn àjò ayé yín ni abẹ́fẹ́ bèèrè nípa àkọsíjà ayé yín +2348032983298 nọ́mbà orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ ayédúró kẹgbọ́ +2295465198 ẹgbìyànjú kẹ́ẹ̀kọ́ sínú òwú tutù ọ lè ro òwú táwọn ẹni tí wọ́n ń tà ní fámásì náà ò lè lò ó bàbá sì rí òwú akẹsẹ oko sínú ẹ̀ ẹ́ẹ̀dì ní òwú dúdú òwú funfun òwú dúdú òwú funfun bẹ́ẹ̀ bá ṣe dì í yẹn ẹ́ẹ̀dì kínní tí ó lè rogodo ẹ máa fi sábẹ́ pílò yín ẹ máa fi sí abẹ́ pílò yín ẹ máa fi sábẹ́ pílò yín tètè pé lọ́wọ́ máa rí gbogbo àwọn nǹkan tó pamọ́ fún ọ gbìyànjú kọ́ wá sẹ́nu rẹ kẹ́mú o àṣírí àwọn ẹni bí ọmọ àtúnṣe ọ lọ́wọ́ bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ó tún ní orílẹ̀-èdè ó tún ní ẹ̀gbẹ́ mi táwọn àgbàlagbà tún gbé ìgbà tó tún kílíà gan jù báyẹn lọ ṣùgbọ́n wọ́n ń bèrè pé n fi lẹ̀ ń ṣe àfi gbogbo ẹ̀ lẹ̀tàn èyí gbogbo ẹ̀ lẹ̀tàn ìyẹn jẹ́ ẹni tí ẹni tí ọba fẹ́ dì ní òwú dúdú òwú funfun ẹ bù ú sínú hankachifu white ẹ dì í ẹ ta ní kókó ẹ jù sábẹ́ pílò yín májàmú rẹ̀ ni wípé èèyàn méjì ọ̀gbọ́dọ̀ fi rọrí bóyá abẹ́ pílò tó fi sí ẹlòmíì náà fi rọrí kò lè ṣiṣẹ́ fún ọmọ ìyẹn bẹ́ẹ̀ tí àwọn ẹni bí bá pọ̀ níbi iṣẹ́ èèyàn pé odú pọ̀ ń bẹ́ẹ̀ àwọn ẹni bí pọ̀ ń bẹ́ẹ̀ àbí bí iṣẹ́ yín wọ́n máa ń ṣàdédé sáàkì ìrìn lójijì sórí bó ṣe wá yín náà lọ wà ọwà fi ewé ìtìlẹ̀ fi mí sí kún un ewé eléegun ló kópa ń bẹ̀ egbò eléegun lẹ́kọ ọwà ń bẹ̀ ẹ̀rùn àwọn ká iye yóò tọ́ bá wù ọ́ ni ó fi kún ọwà gùn ọfọ̀ṣẹ́ kó máa lò lọ bí iṣẹ́ rẹ̀ bí wọ́n bá ń sáàkì wọn àbí wọ́n bá ń ṣàbúrú sí wọn kò lè kànwọ́ o àánú ọlọ́run ni agbára èèyàn kọ́ wọn àwọn àgbàlagbà ń lò tí wọ́n fi ń jẹun látọ̀dún tó ti pẹ́ ni wọ́n sì kọ̀ wá àwa náà jókòó àkọ́ wọ́n sì kọ̀ wá ẹ bẹ̀rẹ̀ pé sí sọ́sọ́ orí ìgbàlẹ̀ yẹn bẹ́ẹ̀ sí káyẹ̀ náà ni ọwọ́ àmẹ́ o ewé tọ́kàn kun ìyẹn òun lọ yàtọ̀ ẹ ń bèèrè pé wé kí ni mo ní ewé etí lẹ́ fi mí ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí ní rí pẹ̀lú ewé eléegun lóko àti egbò eléegun lóko ẹ fi kun pẹ̀lú ẹ̀rùn àwọ̀n ká ẹ fi kun iyekíye ẹ wà á gun ní ọ̀sẹ̀ tó bá wù yín ẹ máa fi wẹ̀ kódà ó ṣiṣẹ́ débi pé béèyàn bá ń lò ó bí wọ́n bá fẹ́ ṣe àwọn èèyàn níkà níbìkan
abi pe eyan lo ko awon eni bu po nbi kan iwo ti lo ton wo to sise bu fun fun awon o ni sinbe agbara olohun gbogbo gba te ma lo nkan yi o abe ba se fun ra yin yo ma je be o bo se n gba iwo na ma se are iwo na ba se are felomi inu re o dun ni emi ti mo ni mi o de mole nemi na se gba latodun to ti pe lo baba to bi mi emi na fi tore feyin na won ni ajogun fa to lohun o ni ku eni to gbe fa lewo lowo nko tawon kan ba ko wa o la wo se ko yin eyin na ma share opolopo program mi po ka kiri e ma download e ma share e ma ba comment eni to ba fe join public group wa ofe ni sugbon e lanfani ati bere bere kankan sugbon o to ba join private group gbogbo oru awon se ta ba file bayi abo tu fe bere ise ni aye wa fun won nibe a yo nda re fun abo fe ma bere tumo alare a so fo a si so itumo ohun to sisi sugbon 5000 lo fu obe se mi ni faranse o si ma so 5000 ni osoosu bi en se je niyan awon video mi kan be to ye pe ibi ti mo ju mi ti han video yen ti pe o laye gba ti mo tu wa ni ti mo n gbe temple ni Bariga ati gba ti mo n gbe akin ola won lati sa awon video yen o ti pe gan ni so e ma gbe ta nda ko pe iwo to ba bere nkan 2000 nigba yen niyan o e sa yi odi oni o iwo to ba ti pe number orilede Nigeria mi ti o lo mi o si ni Nigeria ni. So as I go to carry pe en target number MTN ni WhatsApp pe +234 80 32 98 32 98 omo ni kana ni hot WhatsApp to je pe man tete dial lo nbe number orilede be ni osibiti mo wa te ba pe mu yo down +229 54 65 19 28 +229 54 65 19 28 namba orilede kode fu awa ti bena na meji lohun na sugbon mo ni ki ma fun wa ni meji yen so ta ba fun wa ni meji yo je ko ya wa lara lati le mo eyi koko tele ba no soro nbe to lori rin ajo ise yin ni abi lori itoju ara e kan so wa adara fun wa iwo to ba ni ka bo se ise re to ba je pe DHL ni a fi bo gbe ma gbagbe o iwo lo san wo DHL ni owo moto ta ti fi wo moto to da won DHL ma gbagbe o san o adara fun wa o aye wa o kun ni yele o kun ta fe ohun le lohun o se fun wa e ta fe eledumare yo le jina so wa oruko mi ni lukman omo aye dare abogbon omo baba dare kan ba pe re ni omo se baba ogbon pe ohun lo omo se mi te ba gbo lenu mi ki so pe lagbaja bayi ni ko da yin lohun e ma do nto ohun lohun o tori awon kan ti n foruko mi lu jibiti bo lowo awon eyan o e je sora o àmọ èèyàn ló lè pè ní bàbá ọgbọn sùgbọn tẹlẹ bá ti gbọlùkú mọ ọnà ọmọ yẹn dáre mẹ kì í ṣèmi ni o nọmba mi yìí òun ni kẹsì ni pé ẹ ń bá mi sọrọ mbẹ ayé wa o kò níyẹn lẹ o ire o ire o ire kàbìtì. Bọ́lá lágbèrè gbọ̀ngbọ̀n èrò lẹ́lẹ́ ara ẹgbẹ́ tì ilẹ̀ yóò ní sẹ́lẹ̀rẹ́ mo fọ bẹ́rẹ̀ lé mọ́ra èrò tí lọ sí gbẹ́tì ìyọ ni
Hello,